Hi everyone, welcome to my channel. Láàárín babaláwo àtàwọn tẹ́ ẹ wá sọ ń pa ẹ̀ torí bí èdè bá béèrè mi máa fẹ́ fèsì sí dáadáa ní gbàgbé nǹkan tó yẹ mo ṣe ní ìmọ̀ dáadáa onímọ̀ ni mí mo kọ́ alákọ̀ọ́tọ́ ìmọ̀ ni mí kejì alábọ̀ ẹ̀kọ́ mo ń tẹnumọ́ fún gbogbo èèyàn. Láàárín awo àti babaláwo ṣe rí ìyẹn ló ṣẹlẹ̀ lóde òní tí gbogbo olùgbé ilẹ̀ Yorùbá tó fi ń wá ìgbàlagbà lé pásítọ̀ tó ń wá ìgbàlagbà lé àáfà gbogbo ẹ tó wá ìgbàlà túsílẹ̀ lọ sí ilé pásítọ̀ tó wà túsílẹ̀ lọ sí ilé àáfà ló ní kí wọ́n purọ́ fóun. Ṣé gbọ́ mi dáadáa ẹ má ṣì mí gbọ́ o mi nígbàlà ò sí ń bẹ̀ o torí kan mi ìlẹ̀ bá tún ní mo sọ ọ́ sìn gbogbo yẹn má ṣì mí gbọ́ ẹ jẹ́ ìyá dáadáa bí tí mo bá dé yìí. Ṣe rí ní yàrá ẹ̀sìn babaláwo ó lè má sí inú yàrá awo babaláwo lè má sí inú yàrá òòṣà babaláwo dẹ̀ láǹfààní àti wà nú mẹ́tẹ̀ẹ̀ta tó rán mi là lópin so babaláwo nìkan ṣoṣo ló láǹfààní àti jẹ́ aláwo kó jẹ́ olóòṣà kó dẹ̀ tún jẹ́ onífá ẹ̀ǹdẹ̀ kìjùbọ́ kíṣẹ́ bá bàá wọ̀ lọ́rùn kọ́rùn má bàá wọ̀ ọ́ ló ṣe máa pín iṣẹ́ ó lè mú òòṣà fún ìyàwó rẹ̀ kó máa wo fáwọn ọmọ rẹ̀ kó ń di ìfamú so bọ́ ṣe pín abọ́mìlà ṣe pín awo ńgbà títí ẹ̀ náà ní ẹ̀ka ẹ̀ má bàa bàjẹ́ gbogbo ọdẹ ìjọba níran wọn ìlú tó bá jẹ́ pé olóòṣà ló tẹ bẹ̀ dó adé òòṣà ni ó máa kọ̀ńtólù bẹ̀ tó bá dúró òòṣà ló ń lọ tẹ̀lú dó gbọ́dọ̀ tún dáfá ilẹ̀ wò ṣé kí n dúró ń bí kó má lọ jẹ́ pé ilẹ̀ awo ló fẹ́ lọ tẹ òòṣà dó sí tẹ́ pé ibi tí omi ayé wà ló fẹ́ lọ sọ kòkò òrìṣà ẹ̀ sí ayíwọ́ tó bá jẹ́ aláwo náà ló fẹ́ lọ tẹ̀lú dó ó gbọ́dọ̀ rí pé òun gbúrò omi ayé yẹn òun débi tí omi ayé yẹn gbé wà kó tó dúró so yóò máa dáfá iṣẹ́ bí ni kí n dúró sí bá ní rárá o má dúró ń bẹ́ o a tún tẹ̀síwájú ṣé bí ni kí n dúró rárá má dúró ń bẹ́ o a tún tẹ̀síwájú ṣe ẹ̀ ń tẹ̀lé mi wọ̀ tó bá tún wá dé tó wá gbé babaláwo náà ni ó gbọ́dọ̀ wo bolo dúró sí níbo láti lè pé Ajagunmàlè kájàgùnmàlè ó dáhùn kó náà tó tẹ̀lúdó àwọn tá a wù ká tó tẹ̀dó nìyẹn now téèyàn bá wá dé yàrá ìtúsílẹ̀ àti ìwòsàn ká lọ sí ilé Ifá ká lọ sí ṣọ́ọ̀ṣì ká lọ gbàdúrà ńbẹ̀ ni ká lọ sin lọ́run ńbẹ̀ ni gẹ́gẹ́ bí ilé awo ṣẹ́gbọ́n mi yé a lọ sin lọ́run ilé awo ni a lọ sin mọ́lẹ̀ ńbẹ̀ a lọ gbọ̀sẹ̀ ńbẹ̀ ni ká bọ orí wa ká bọ Olódùmarè ká ṣàdúrà ara wa ká gbọ̀sẹ̀ ká jó ká yọ̀ a lọ sin lọ́run nílé awo ni ilé òòṣà láti lọ bọ mọ́lẹ̀ a lọ bọ òòṣà nílé òòṣà ni tó bá lọ lé òòṣà bí kò lọ bọ Ṣàngó bí kò lọ bọ Ọ̀ṣun bí kò lọ bọ Ọ̀ṣàlá ó lọ bọ nǹkan ńbẹ̀ ni ṣẹ́gbọ́n mi yé bẹ́ẹ̀ nílé Ifá òwò arúbọ ńbẹ̀ ni o òwò arúbọ nílé Ifá ni ẹbọ ètùtù ló wá ṣe nílé Ifá ó wá jáwé ó wá wàgbò tó bá di pé ìyẹn fẹ́ pé nílé awo ẹ lọ gbẹ̀rì tí ò mọ̀ fú tí ò mọ̀gbè tí ò mọ̀bì tí ò mewé ó lè di olúwo nínú ilé awo ipò máa ń súpọ̀ ọ̀yàn ni o ó dàbí ká sọ pé èèyàn jọba ìlú ń sìn ẹni tó jọba lè má mọ̀bì ó lè má mọ̀fú ó lè má mọ̀gbè ọba lòun jẹ́ kó wá darí ìlú lòun kó ṣe pé kó wá bá ẹ bọ rí tí nǹkan bá wá rújú tó bá fi tó ọba létí ọba máa bá ẹ pé babaláwo tó mọ̀ pa Ifá tí ó wà bá ẹ dá sí ọ̀rọ̀ ayé rẹ ni o bákan náà ni ṣọ́ọ̀ṣì ṣe rí tàbí ilé awo tó bá jọ máa wọnú lédì kan tí nǹkan bá rújú tó bá sọ lójú olúwo rẹ ni yóò wá ké sí babaláwo tó náà jọ máa wo wọn ńbẹ tó náà jọ tọjọ jẹ ara inú ilé kan náà tí ò lè dalẹ̀ wọn yóò pè wá bá mi dá fá lágbájá yìí bá mi dá sọ̀rọ̀ ẹ̀ ọmọ àwòwá yìí ń kọ́ńpínlẹ̀ pé nǹkan òun ò lọ déédéé wọ́n ẹ̀ṣẹ̀ wá dá fá fún gbogbo tó yẹ kó ṣe yóò ṣẹ̀ṣẹ̀ wá ṣe é ayé rẹ̀ ó máa wá dùn yóò máa wá rí ṣe ṣùgbọ́n lóde òní olúwo mìíràn ṣe ló máa fẹ́ jáwé fún a fẹ́ purọ́ fún a fẹ́ máa pírátìsì ìṣègùn látara àwọn ọmọ awo rẹ̀ a máa lọ máa bá àwọn babaláwo pé kọ́kọ́ òun lóògùn àwa dáadáa òun ṣe
ẹnìdẹ bẹ́ẹ̀ bákan náà ni pásítọ̀ ṣe ń da dáhùn ṣe lénìí táàfà ṣe ń da dáhùn ṣe kò sí jíjẹ mi kò sí oògùn tàbí ẹbọ nínú tó gbé dání so tí kìrìsìtẹ́nì bá wá pariwo pé kò sẹ́bọ̀ kò sóògùn ní yàrá ẹ̀sìn tó gbé dání ni o kò ṣe ń yàrá ilé ayé o tí mùsùlùmí bá sọ pé kò sẹ́bọ̀ kò sóògùn ní yàrá ẹ̀sìn Islam tó gbé dání ni o kò ṣe ń yàrá ilé ayé o torí yàrá ilé ayé a ti pín oògùn fáwọn tó ní oògùn a ti pín ìsìn fáwọn tó ní ìsìn so babaláwo lè lọ gbọ̀sìn nílé awo babaláwo lè lọ bọ̀ṣà nílé òòṣà bẹ́ẹ̀ náà ni aláwo lè wá dáfá lé babaláwo olóòṣà náà lè wá dáfá lé babaláwo ọ̀tọ̀ọ̀tọ̀ ní o mẹ́ta tá a pín náà nù tó bá wá di 5 èjì tọgbọ̀ ọ̀gbẹ̀rì méjèèjì tó kù ń ta tó bá lọ dáfá lé ifá tí bàbá ní ọ̀rọ̀ wọn bí kọ́ lọ rèé gbọ̀sẹ̀ wọ́n lọ gbọ̀sẹ̀ nílé awo tọ́rọ̀ wọn bá bí kọ́ lọ bọ̀ṣà wọ́n lọ bọ̀ṣà nílé olóòṣà so bí àṣepin ayé nìyẹn tí kò sì dàrú táyé sì ń dùn yùgbà tó ń lọ déédéé fún dé yìí àjọṣepọ̀ tó pa babaláwo àti awo pọ̀ ní pé awo wa ń dáfá nílé babaláwo babaláwo lọ ń gbọ̀sẹ̀ nílé awo awo wa ń dáfá ó wá rúbọ ó wá tún gbèsè ayé ara ẹ̀ ṣe nílé babaláwo babaláwo lọ ń sin ọlọ́run ó lọ ń gbàdúrà ní ilé awo ṣe ẹni pé yàtọ̀ wà ń bẹ̀ so awo tòun ni pé òun sin lọ́hùn wọ́n sin lọ́hùn nílé awo ni ká fi bẹ̀rù ọlọ́run pẹ́ wọn ká búra fún èèyàn kó má wọ ìbàjẹ́ ká yé má tọwọ́ èèyàn bàjẹ́ lọ́lọ́ ṣe nílé awo ẹ tó wọlé ọ tó ti búra mi ní ṣèkà mi ní wọ́n bàjẹ́ tó bá ṣẹ́ àfẹjọ́sùn nílé awo ni kò ní gbèjà ara ẹ̀ ṣùgbọ́n tó bá di pé nǹkan rẹ̀ ò lọ déédéé yóò padà sílé babaláwo ni kò ń ṣe ilé awo yẹn ni wọ́n ti ṣe yẹn ìyẹn la pín ilé odù sí ìyẹn la pín fún odù iṣẹ́ tájàgùnmàlè gbà láyé nù mo lè gbalẹ̀ mi ẹ̀yẹ dáadáa tòun tó wà láàrin babaláwo àti awo nù ṣùgbọ́n babaláwo ló láǹfààní àti jẹ́ olórí awo torí káyọ̀ má bàa bàjẹ́ òun ló láǹfààní àti jẹ́ olórí olóòṣà káyọ̀ má bàa bàjẹ́ òun náà ló láǹfààní àti jẹ́ olórí onífá káyọ̀ má bàa bàjẹ́ ṣùgbọ́n lóde òní Ọ̀rúnmìlà náà fa rẹ̀ ti fọgbọ́n ṣe tó gbọ́mọ̀ pé lọ́la gbogbo akọ́ lórí wa ó gbé fá gbogbo akọ́ la máa lè lágbára láti kọ́ fá ayé dẹ̀ máa fẹ̀ káàkiri tó bá rí bẹ́ẹ̀ ẹni tí ò mọ̀fún tí ò mọ̀gbè olùjọ lórí ilé awo tó bá ti mọ òfin Ọlọ́run àti ṣẹ̀sìn àti ṣàwó yìí àti máa bá òfin ilé awo yẹn bọ̀ kó ga tó kàn kó tó rípò olórí gbà àti mọ bó ṣe é ṣe ń bẹ̀ kò ní tẹgbà kan bọ ìkan nínú bákan náà ní ilé òòṣà kó tó di olórí olóòṣà wà á ti máa bá torí òòṣà tẹ́ wo mẹ́yẹn ó níbi tí ìmùlẹ̀ orí ẹ̀ wà ọ̀pọ̀lọpọ̀ òòṣà tẹ́ wo káàkiri àpèbọ ni a máa gbé fọwọ́ yàn ẹlòmíì kòkò òòṣà ló máa gbà ẹlòmíì owó òòṣà la máa kó fún etí òòṣà la máa mú fẹ́lòmíì lọ́lé so àgbájọ òòṣà àmù òrìṣà wà níbì kan olóòṣà bíi mílíọ̀nù lè máa bọ àmù òrìṣà kan ṣoṣo ìyẹn àgbájọ àmù òrìṣà kan ṣoṣo yẹn ni wọ́n máa lọ máa tọ́jú ẹ̀ àmọ̀ṣà ẹni ò gbọ́dọ̀ fọ́ àmọ̀ṣà ẹni ò gbọ́dọ̀ bàjẹ́ ibẹ̀ ní kò gbọ́dọ̀ ṣe torí kò bá ti ṣe ibẹ̀ gbogbo òòṣà mílíọ̀nù tó wà láyé yẹn etí wọn ti dínú bẹ́ẹ̀ bá ń pè wọ́n bẹ̀ wọn ò ní gbọ́ mọ́ bẹ́ẹ̀ pé wọ́n bẹ̀ wọn ò ní dáhùn mọ́ bẹ́ẹ̀ bọ́ wọ́n dọ̀la nǹkan ò ní yí padà ìyẹn ló bàtà pé olóòṣà tó ń wá ni pé nǹkan ti ṣe àmọ̀ òòṣà ń ẹ̀wọ̀ orúkọ táwọn sọ pé ẹ̀wọ̀n àgbàgbà ń bẹ̀ kíkọ́ má máa ṣe àmọ̀ òrìṣà àtọ̀dọ̀ wọn á mú òòṣà yẹn wá fi lọ tọrẹ fún lù á di nǹkan tí ìlú ó máa sìn ó mọ̀ pé tó dídí ìlú bá ti ń sìn kò ní parun tó bá dẹ̀ ti parun àwọn tó ń bọ́ káàkiri ibi tó ti ń bọ́ wọ́n á máa rí bọ́ wọ́n á fi kọ́ ìlú ní ọrùn adoro ìlú ẹ wá wo nǹkan tó máa bàjẹ́ lé ní tọ́ba ìlú kan bá wá dé tó ń mú òòṣà yẹn tó ń pátì tó lóun mọ́ ń pa ẹ mọ iye tí yẹ ẹ máa jẹ ìyẹn ló ń ba ayé jẹ́ lé ní tẹ́ ẹ rò pé ìjọba kan ni ò máa yé ṣe kí wọ́n dèdè ìjọba bọ́ sípò wọ́n lè mọ̀ ọ́ ṣe ká má sọ mí ká má tó fẹnu dákun wọ́n máa mọ̀ ọ́ ṣe ní ká má sọ mí torí pé ìlú ti dá wàhálà alẹ̀ sí aráàlú lọ́rùn so ọpọlọ aráàlú ò ní pé tó bá yẹ pọpọlọ aráàlú pé ṣe wọ ọmọ yín sì tó ń ṣe yahoo ọ̀pọ̀lọpọ̀ ń kówó ń gba mílíọ̀nsì ilé ijó ló máa kó lọ tó dọ́pọ̀lọ́ wọn ò ní pé tó náà wọn bàbá wọn ti bàlújẹ́ wọn ò ní ronú àti fowó yẹn ṣe rere ó dìgbà tó yẹn bá tán lọ́wọ́ kí iye wọn tó là pé kí ni mo fowó ṣe ẹlòmíràn tó padà lọ ṣẹ̀wọ̀n owó tó kó jẹ o àwọn máa ṣẹ̀wọ̀n lórí owó tó fi mutí a máa ṣẹ̀wọ̀n lórí owó tí ò ní fi ṣe nǹkan gidi sílẹ̀ a máa ṣẹ̀wọ̀n lórí owó tí ò lè rí ní wá bá
nígbà àtijọ́ kẹ̀lé bí èèyàn bá rí owó he báyìí bílíọ̀nìà ni torí ó máa lọ dá oko kòkó àdá oko aṣòwò tó pọ̀ àdolówó àdúgbò ọjọ́ bá gbọ́dọ̀ báwo ló ṣe dolówó ọ̀dọ̀ ológbà ṣe lóṣogbo owó wọn mọ̀ pé ṣe ló rí owó he tó fi wá dé èèyàn bọ́ lóde òní àwọn ètùtù tó ń ṣe ó ti dà wọ́n lórí rú so kí má jìnnà láàrin babaláwo àti awo ni mo yànnà náà fún yẹn awo wa ń dáfá nílé babaláwo ni babaláwo lọ ń gbọ̀sẹ̀ nílé awo gbogbo ẹ tó wá ìgbàlà túsílẹ̀ lọ sílé pásítọ̀ tó wá túsílẹ̀ lọ sílé àáfà ló ní kí wọ́n purọ́ fóun ṣé gbọ́ mi dáadáa ẹ má ṣì mí gbọ́ o mi nígbàlà ò sí ń bẹ̀ o torí kan mi ilẹ̀ bá tún ní mo sọ ọ́ sìn gbogbo yẹn má ṣì mí gbọ́ ẹ jẹ́ ìyá dáadáa bí tí mo bá dé yìí